Ire ati anu oun ni yo ma to mi leyin lojo aye mi gbogbo luruko oluwa ni mo so tele fun gbogbo eyan to ba gbagbo wi pe ire ati anu yo bere se ma to leyin tori pe ninu ororo ta da le mi lori mo wonu e lo mo de da oru le iwo na lori to ba gbagbo mo gbagbo to be ni pe o da oro si mi ni ori ago mi se kun apon sile ni toto ire ati anu yo ma to mi leyin mo gbadura loruko Jesu ire ati anu yo ma to leyin loruko Jesu lati oni lo ti ororo ti wa ni ori re tagba Olorun ti gbe owo ti wo ba gbagbo ni o ohun ti mo so fun oni pe gbogun alayanle ti o je ki ilere Olorun ko sise laye re o ya ko faye sile ina jade pelu ase nla lati enu mi gege bi oro re ni osu majemu ti abimi yi mo so fun o pe gbogbo agbara eniyan e ti won fi gbogbo ti o o wa da bi ogun alayanle awon oro buburu ta fi de o loruko Jesu o ya ko dasan ki Olorun mi ko dide fun ran lowo re o ya ki testimony re ko ma ya kankan ko Olorun ko ran anu si aye re lati oni lo o ni fi nira lo igbare mo ni to wo lo kan yen tin ja olaya Olorun ti bo setu e loruko Jesu mo ni case yen setu Olorun dide fun ran lowo o de gbe anu dide anu man sogo lori te o ti pe emi o sanu fun awon ti emi o sanu fun ti won ba ti le si a video fun o tun ti pe ori anu lagba ni tori pe Olorun ye pe ati majemu to pe mi yo ran anu saye re ko de se bi oba be ni yo ri Jesu agbara wa ami mo gbagbe pe ni June 1 ni a fe celebrate birthday mi ni toto on the 27 labi mi amo June 1 la ma celebrate nkan meta la fe se njo na mo de fe ki emi ati wo ka jo pade ka jo yin Olorun logo awon iko Olorun alaye ti na emi njonu won la o jo pade nbe ojo meje si akoko ye la o fi gbadura agbayori lati aro ago melo ago meje laaro titi di ago mejila la fi ma gbadura lati Monday titi di on the 1 yen loruko Jesu ni osu majemu mi adura ti mo gba fun o yo se tewo gba e mo gbagbe wi pe a ma toju awon opo ati awon ma laini Olorun ba fi si olokan lati fi ran ise iranse na lowo ti a fe se loruko Jesu Olorun a fi si olokan bo de ti fi si olokan yen se be lo ade ran olowo loruko Jesu ise ra lo so aju o ni toro laye omo re o ni toro o ma dagba ninu ara ti nu emi yo dara fun o alaafia ni.